mo ki wa ku kale mi omo yin na ni ancestor ro ni pa lawun na la fe menu ba fun ti teni bo balala wi pe ori labalaba loju ala wa rin ajo to ni dagbere to balala wi pe ori kan lara awon ebi e to ti dologbe azin to ti ku loju ala se sarafu ku orun ki ko lo e ko le pada to balala wi pe oyin tai wa ri isegun to balala wi pe on ra oyin loju ala wa ri idunun to balala wi pe on sa ere amo ko se nikankan to nle e wa tete pade alaanu amo to balala pe yan kan nle e loju ala idamu ni olohun balaanu obole ore oni da wa lamu to balala wi pe on je akara loju ala ifaseyin ni to balala wi pe won fun eni owo loju ala odawo ni bo ba ri owo he loju ala odawo ni odawo a olokun ni da wa awo ni damu awo ni ri wahala to balala wi pe ori aso funfun loju ala wa ni lo si waju to ba wo aso tuntun loju ala aisan tabi ko jiji ni to balala wi pe wo aso dudu iponju ni to balala wi pe wo aso pupa isegun ni adura wa gba eni asan wa aba nu pade o emi omo yin na ni o.